qabli khalqil ibada qaddara aishal kulli wan nafada qaddara aishal kulli wan nafada min qabli khalqil ibada. Síwájú k'Ọlọ́run ọba tó dá ẹ̀dá kó tó dá gbogbo àwa ẹ̀dá tó dá sílé ayé. Qaddara aishal kulli wan nafada qaddara aishal kulli wan nafada. Ìṣẹ̀mí tólúkálukú ó lò láyé, iye mímí tólúkálukú ó mí láyé, iye òkèlè tólúkálukú ó gbé sẹ́nu láyé, iye oúnjẹ, iye omi tólúkálukú ó mu láyé lọ́lọ́run bá ti kádàrá gbogbo ẹ̀ ó ti kọ́. Ìgbà tí ó wà á tán náà Ọlọ́run ọba ti kọ́, ó ti kádàrá rẹ̀ síwájú kó tó dẹ̀dá gan ló ti kọ́ kí wọ́n wàhálà rẹ̀ téèyàn kó kú tó àmọ́ ní ó ṣe gbá ni ó ṣàwo ni kìnìkan ló tètè mú lọ kìnìkan ló tètè mú lọ èwo ń tiẹ̀ ni mójútó ń tó fi máa sọ láì fi àwọn èèyàn káàkiri, mójútó yìí máa sọ àwọn aláìfi ti àwọn aburú tí wọ́n náà máa ṣe ìwọ náà máa fi gbó tiẹ̀ sí àwọn ṣẹ́ dáadáa tọ́ sí ìwọ náà máa jọ́jà rẹ̀ ni ó wà máa wò pé èmi gan ẹni tí kìíní ìṣẹ̀lẹ̀ sí báyìí tó bá ṣẹlẹ̀ sí mi lónìí ńkọ́ bó lèmi kó sì bọ́ lọ. Ìlú ẹ̀ kí wọ́n máa sọ kí ṣe pé wọ́n náà tún á jókòó táwọn tí wọ́n ń sọ̀rọ̀ òkú láì dà wọ́n bá ti ń sọ̀kò kan tiẹ̀ mọ́ bóun ti lọ bá wọn tó bá so pé kìíní kan wá ló pa kìíní kan ló pa ìyún òkan tiẹ̀ mọ́. Ọlọ́run ọba náà ló ti kọ́ bẹ́ẹ̀ ó sì ti kọ́ síwájú kó tó dẹ̀dá ni olúkálukú ó ti wá ìjọ tó olúkálukú ó wà á lo tiẹ̀ tán nígbà tí yàrá káàdì náà ni tọ́ra sórí fóònù ẹ̀ àbọ̀ ọ̀ṣọ́ọ̀bù dátà àwọn ìjọ tí dátà wọn ó bá tán báyìí yóò kàn tán pín náà ni so bẹ́ẹ̀ náà ni olúkálukú ó ti lọ lọ́nu ní tó jọ́ lógún ni pé kó máa ronú lójoojúmọ́ pé bóun mo ti ń lò yìí ibo mo sì fẹ́ já sí tí ǹjẹ́ tílẹ̀ bá tiẹ̀ lanu lónìí tó gbé mi bó ní ìjà sí sẹ́wọ́ àti máa sọ pé Ọlọ́run dákun dá mi padà ní ìmọ̀ bà ni àbí Ọlọ́run mo dúpẹ́ ibi tí mo bá dé yìí èwo lọ́ọ́ mú bẹ́ẹ̀.